jọ mí lójú lọ́nà tí mi ò rò gan. Ní agbára Ọlọ́run máa jọ ẹ́ lójú lọ́nà tó rò. Ẹgbẹ̀rún lọ́nà ogún. Ó ń ṣọmọdé wò. Ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Èyí Táyọ̀. Ilé tó dúpẹ́ látàrọ bí ẹni pé nǹkan ò wà ní dúpẹ́. Ṣé báwọn àgbàlagbà máa ní ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì ẹ̀ ó yà sọ fún mi. Tó bá jẹ́ pé mi ni mo nílò ìrànlọ́wọ́ ẹ̀ ṣé ò ní ṣe fún mi náà? Ọlọ́run ló lọ pẹ́. Ṣoré èyí tó wá ṣe yìí gan-an ló mú ìgbàgbọ́ wípé tóbìnrin bá fẹ́ yàn kò pé kò fẹ́rẹ̀ fún yàn ò fẹ́ mi ó lè tún fẹ́rẹ̀ fún mi. Wo kí n má parọ́ fún ẹ láti inú mi báyìí mo ti ṣàdúrà pé Ọlọ́run á fẹ́rẹ̀ fún ẹ gbogbo gbà. Àmín. Wo àdúrà ní ká máa gbà yí pé kó dirun kó dìgbà fún ẹ àti wípé kó má kábàámọ̀ lórí òun tó fi ṣe. Wo ìyí Táyọ̀ jẹ́ kí èmi tètè wá máa lọ torí mo máa ya ọ̀dọ̀ olólùfẹ́ mi láti lọ dáná fún Fọláwíyọ̀ òfin náà ṣe rí a ní kunú la fi ń gbé títà àti wípé oúnjẹ lórí àwọ̀. Àwọn ọkọ lẹ́nu tó máa dáná fáwa ni. Wo èyí Táyọ̀ Ọlọ́run á ṣe ti fún ẹ láìpẹ́. Ó ò pè mọ́ ni. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín, èdè gbogbo dùn gbọ́, àmọ́ a kì í gbédè Yorùbá bọ̀ ọ̀rọ̀ nítorí pé kí ni Yorùbá kẹnu púpọ̀. Ọ̀tọ̀ lágbọ̀n, ọ̀tọ̀ ní ìgbà, ọ̀tọ̀ nígbà, ọ̀tọ̀ ní ìgbà tá à ń fi ń gun ọ̀pẹ. Èdè àti ẹ̀yà Yorùbá wù mí púpọ̀ nítorí bàbá àti yèyé tó bí mi lọ́mọ Yorùbá ni wọ́n. Àkórí ẹ̀kọ́ wa lénìí oge ṣíṣe. Kí ni mo pè é? Oge ṣíṣe. Ẹ wí lẹ́ẹ̀kan sí. Oge ṣíṣe. Tí àmì rẹ̀ ń jẹ́ rere mire. Lákọ̀ọ́kọ́ náà ta ló lè sọ fún mi nínú yín nǹkan tá à ń pè ní oge ṣíṣe? Bóyá ìwọ sọ fún mi. Oge ṣíṣe jẹ́ títúnra ẹni ṣe lóríṣiríṣi ọ̀nà láti lè dùn rí láwùjọ. Torí bí ọkùnrin bá sá kẹ́kẹ́ ogún tí obìnrin sì bu àbàjẹ́ ọgbọ̀n torí ẹwà ara ẹ̀ náà ni. Ìyẹn túmọ̀ sí pé àjọ ẹwà ara ni oge ṣíṣe. Ọ̀kan pàtàkì sí ní pẹ̀lú tí a fi ń dá ẹ̀yà Yorùbá mọ̀. Ó gbìyànjú. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Nínú àṣà àti ìṣe Yorùbá, oge ṣíṣe kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nítorí pé kí ni a fẹ́ràn ìmọ́tótó sì ní wọ́n ló borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń borí ooru. A lè pe ìran Yorùbá ní márìndọ̀tí àbí ká pè wọ́n ní afínjú tó wọjà tó rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde nítorí ẹ̀ làwọn Yorùbá ṣe máa ń pa lówe nítorí pé kí ni oge ṣíṣe fúnra rẹ̀ ilé ló ti bẹ̀rẹ̀. Láláì ní gbára wa lákòókò, ta nínú yín ló lè sọ fún mi àwọn ọ̀nà tí à ń gbà ṣe oge nílẹ̀ Yorùbá? Ó yá, ìwọ sọ fún wa. Ọ̀nà tí à ń gbà ṣe oge pọ̀ ṣùgbọ́n lára wọn la ti rí ìtọ́jú irun orí ọkùnrin àti ti obìnrin bí ìwẹ̀ wíwẹ̀, ara jíjà, ara fífín, tìhó lílé tàbí láàlì, ìlẹ̀kẹ̀ ìdí obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó gbìyànjú o. Ó yá, ẹ fún látẹ̀wọ́. Níbọ̀. Hello, ẹ káàsán, ta ló wà lójú òpó? Ṣé ọ̀gbẹ́ni Ọlákúnbí Anífowóṣe ni mò ń bá sọ̀rọ̀? Èmi ni. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀?
fi wá ṣe wà ló sọ̀rọ̀. Olólùfẹ́ mi fi wá ṣe wá. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà ipò àkọ́kọ́ ló kúkú wà nínú ọkàn mi àti pé ìwọ gan-an lórí rí àkọ́kọ́ lọ́dún yìí. Ẹ̀yin fi wá ṣe wá níṣẹ́ ló dàbí iyọ̀ nínú ayé mi bí ò bá sí iyọ̀ nínú ọbẹ̀ ọ̀dà kan ti ní. Ìwọ ni mo ń bá lọ kò sì sóyún kan tí ó yà wá. Ṣé kò wá sí ìfẹ́ mi? Rárá o kò sí mo kàn ní kí n gbóhùn ẹ̀yìn. Ó dàbẹ̀ àmọ́ wọ́n fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ó di ọjọ́ àjíǹde ká tó mọ orú àwòtọ́ lọ́run ni. Ọjọ́ wo gan-an ni mo fẹ́ mọ orú àwòtáwọ̀ tẹ́lẹ̀ jẹ́? Ọjọ́ wo gan-an la fẹ́ fi ìfẹ́ hàn ra wa? Sùúrù tó lọ́jọ́ ni ìwọ ṣàlì sùúrù kẹ̀kẹ́ ni kò sẹ́ni tó máa bá mi gùn ìwọ náà ló lè bá mi gùn. Ọba wa débẹ̀ ọjọ́ wo gan-an ni ń gun kẹ̀kẹ́ náà? Ìwọ má kánjú wo láìpẹ́ láì jìnnà náà. N kò pẹ́ kó pẹ́. Inú mi á dùn tó bá jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe máa jẹ́ gan-an ti sọ. Ó dìgbà kan náà. Ó dàbọ̀. Lórí tó jẹ́ pé ìgbéyàwó ló bí oṣù méjì. Àwòtọ́ ni ìjẹ́ òde ni òun mọ àwọ̀ tí ń bẹ lára àwọ̀tẹ́lẹ̀ ní kọ́kọ́ àwọ̀ sókè. Ṣé wo mọ̀ pé ara ẹni jẹ́ òun ni tó bá ṣe bí dìndìnrín díẹ̀ báyìí àwọn wọ̀nyí ẹ̀ wọ́n á rẹ̀ jẹ wọ́n á tún rẹ̀ ta ṣọ́wọ́ àwọn ọkùnrin àsìkò yìí bí kan balẹ̀ ọba jẹ́ ló máa ń ṣe wọ́n. Ó arábìnrin kò lè balẹ̀ ọba tèmi jẹ́ kò sí nǹkan kan tó lè ṣe fún mi ó tán ra ẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ àṣé lóòótọ́ ni pé tọ́wọ́ bá sílẹ̀ tí ò sẹ́nu bó pẹ́ bóyá ẹni tó ń jẹun ayú. Bẹ́ẹ̀ ni Ó kéré ó pọ̀ ó mà ti bẹ̀rẹ̀. Dúpẹ́ fọlọ́. ká dúpẹ́ lọ́wọ́ onísábàbí náà. Ṣùgbọ́n ibẹ̀ níjọ́ tó pè mí mi ò ní ẹgbẹ̀rún kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kò sí owó kankan lọ́wọ́ mi. Ibo ló ti wá rówó tó fi ṣòwò? Ọ̀pọ̀lọpọ̀ ìwà ṣẹ wà. Òun ló fún ẹ lówó tó fi ṣòwò. Òun ní òun lọ́lọ́run lò tó fi ṣàánú mi. Lágbà Ọlọ́run kò ní bàjẹ́ fọmọbìnrin. Mi ò. Ọmọ yẹn ṣe bẹ̀bẹ̀. Máa fọ̀rọ̀ mọ́ ìṣeré. Aṣòótọ́ ló rọ àgbà tó ní àjùmọ̀bí òkan tàánú. Bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ mi. Sórí ibi tọ́rọ̀ wà dé dúró yìí. Má fọ̀rọ̀ mọ́ ìṣe rárá. Tí a ṣe bóyá máa fẹ́ gẹ́gẹ́ sílé bí ìyàwó ni. Sórí ọmọ tí mo ti fẹ́ tó ń ṣe ògbélé fún yín tó bá fẹ́ sílé gbọ̀ngàn gbogbo orí báyìí ni mo máa fún yín. Ọ̀rẹ́ ṣé kí n má parọ́ fún ẹ? Ilẹ̀ ti ṣú lórí ọ̀rọ̀ ìfẹ́ wa. Kò lè fẹ́ mi. Ṣó ti lọ́lé ọkọ ni? Kò tí ì lọ. Kí ló wá dé? Ẹ̀mú ẹ̀ ti lópo. Ẹ̀mú tó bá dẹ̀ ti lópo wọ́n ń wá eré sáà wọ́n ti mọ ibi tó ń lọ. Kò lè fẹ́ mi. Lágbàgbé ẹ̀. Irọ́ náà ni kò fi mí lọ́rùn sílẹ̀ lóbìnrin gbàlè fún anilẹ́yìn nǹkan yìí ṣoṣo báyìí wọn ò tún fún láyé irú ẹ̀ mọ́. Má jẹ́ ìkúnná lẹ́yìn ẹ̀ ṣọ́ lọ́wọ́ kan pàápàá kó kàn gbìyànjú. Wọ́n máa gbìyànjú ni tó bá tó àsìkò á ṣe tẹ̀ ẹ́ lóhùn. Àdálóhùn ṣó ní mi ò ṣe tó máa ń tó sọ ẹ̀ ó máa padà sọ mọ́ máa ṣe. Lóòótọ́. Ó máa ṣe. bí gbogbo rẹ̀ mọ̀ tí rí màánú ọ̀rẹ́ mi. Ká dúpẹ́ fọlọ́ náà ni. Bó wá ní ṣé àwọn èèyàn ń sanwó aṣọ? Ọlọ́run ṣe. Ọlọ́run mọ gbogbo aláṣẹ. Ojú òkùnkùn ní tiwa. Bẹ́ẹ̀ ni.
o sì mú dúpẹ́ bó wà ní tibí tá a jọ sọ àṣírí tí mo ní kó o bò mí kò ní lè bọ́ sí bíi ti bò kí ló ṣẹlẹ̀ tí òfin nílé bọ́ sí ọmọ dùn mí ó dá mo gbójúlé pọ̀ ó gbójúlé bó láti wá sí báyìí nísìn ojú òkùnkùn ní tiwa lágbára Ọlọ́run mo lọ lánàá a lọ sọ́jà màálùú lánàá kò sì kọjá agbára kò kọjá agbára gbogbo ètò tó kù náà mo ń ṣe díẹ̀díẹ̀ kọ́ ló ń sàánú ọ̀dà ńgbà má rí á mọ̀ sọ́kún náà ọ̀dà náà ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀sìn wọn ta aṣọ àwọn bí wọn bá ti mọ́wọ́ wá wọ́n gbà sọ fún wọn o ẹ̀yin lè jẹ́ gbèsè o ẹ̀yin lè jẹ́ gbèsè mọ́ ètò wà nílẹ̀ o ṣe mo dúpẹ́ o ṣe o. Ọlọ́run ọba tí mi jẹ́ kó tó tún máa tún sí o Ọlọ́run mọ́ dojú tì mí Ọlọ́run mọ́ tẹ̀ka yé mi bàjẹ́ ṣé àgbẹ́kẹ̀lé mi tí wàá já sófo báyìí tí mo sì ti fẹnu pẹ́ràn sáwọn kára alẹ́ ti gbọ́ tó ti sọ fún toko. ẹ kú lè máa fi wá sí wa. mo ní ṣé gbogbo ètò tó fi wá sí wa. ètò kankan tó hàn yín o ètò kankan tó kódà ètò tó tì kọ́lọ́hún mọ̀ jẹ́ ká sì rí èmi ojú ni o kọ́lọ́hún má jẹ́ kójú ó tì wá ni o gbogbo àgbẹ́kẹ̀lé mi báyìí ó kàn já sásán ni ńgbà àwọ̀ jókòó sísọ bóò ní sọ sí rí ọjà ni òyánu ọjà ló ṣe kékeré mọ́ àwọn àgbẹ̀ àwọn òsanwó àwọn èèyàn tó jẹ wá lọ́wọ́ àwọn náà mówó sílẹ̀ wọ́n sì ń kọjá lọ èyí tó wà ńbẹ̀ gan nígbà míì èmi a máa tà láwìn kó mọ̀ di wípé bóyá ọjà wà ńbẹ̀ olúwo kó kòkòrò mọ̀ tiẹ̀ kó sí ìgbéyàwó làwọn yìí ló ràn dúlẹ̀ bá a ti ṣe èmi ò mọ̀ kò sì yé mi ẹ̀rù tó ń bà mí lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀rù gidi ni. a ní kẹ́ fọkàn ara yín balẹ̀ ẹ má bẹ̀rù. ọ̀dà náà mo ti gbọ́ àmọ́ sẹ́yìn mi rún nǹkan kan lọ́kàn tèmi o mò ń rò gidi ni tí n bá ti sọ fún ọ báyìí kó yá àgbà kó ṣe bí mo ṣe sọ ni o èmi wò wípé kò pe ọkọ rẹ kó o bá a sọ̀rọ̀ kò ní kó yá wa lówó nígbà bá sì sì gbéyàwó tán á mọ̀ fún padà. Màámi kí n pe àná yín kó yá yín lówó ẹni wo ni mo fẹ́ fi sọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn màámi ìyẹn bù wá kú nǹkan ọ̀tìjú nìyẹn mi ò dẹ̀ lè ṣe o báwo ẹ fẹ́ la ẹnu mi pé ó yá o Fọláwíyọ o màámi ni kò yá wọn lówó àwọn á máa fún ẹ padà. ó mọ̀ ṣe bí ọmọ èké ó mọ̀ ṣe bí ọmọ èké á mọ̀ sọ̀rọ̀ fún ó mọ̀ ṣe bí ọmọ èké ṣé ìwé ọmọ pọ́gbọ́n pọ́ báyìí lágbàlagbà fi ń sá fún màálù ọgbọ́n ló fi ó pọ̀ pọ̀ kalẹ̀ ṣebí gbogbo ẹ̀ náà láti kọ́ gbogbo tó mú lọlé ọkọ gẹ́gẹ́ bí ọ̀pọ̀ obìnrin gbogbo ẹ̀ náà láti fi òye ẹ̀ yí ẹ ó pè náà ní tó pè jókòó ó yóò ní bó ti sọpọ̀ lọ kalẹ̀. Màámi èmi ò lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn kò tọ́ sí wa ó bù wá kù. gbogbo kankan kú ó ọ̀fẹ́ sí mi tó kú ní ìyàwó Màámi mi pa mi. ọ̀sán ni o èmi ò fẹ́ kí èèyàn mọ̀ ṣe pé kẹ́yàn mọ̀ ibi ẹni tí ó dà kó o ní sọ kí ni. kó o béèyàn sọ̀rọ̀ kó fún wa lọ́wọ́ ìyẹn gángan làpọ́lẹ́ o ìyẹn làpọ́lẹ́ kẹ́mi rí inú ọ̀rọ̀ lẹ́yìn kò sí ní tó wà ńbẹ̀ ìgbẹ́ kẹ́yàn wá pé ọ̀kan kó níyà ẹ̀yàn kan mi o béèyàn bá tẹ̀tí sọ mo tiẹ̀ ń wò báyìí o kó o ṣe báyìí yẹn ló lè sọ ó sọ ni o. ọkùnrin sórí tí ìbánipò náà múra ọkọ lọ́ra ọkọ̀ ìdúnlẹ̀ á jẹ́ pé òjò ọmọ ẹ̀wà jọ. bẹ́ẹ̀ni. ó fọ́ mi ọjọ́ yìí wá ní ẹ̀mí rẹ̀ tó ra sókún bọ́ ọkọ̀ yìí láìpẹ́ láìpẹ́ ọ̀rọ̀ àtúntò. àmì. aṣọ náà sì jẹ́ ń gbọ́ ọkọ̀ yìí. ó mọ̀ ẹ̀dá irọ́ ni. ó mọ̀ ẹ̀dá lọ́wọ́lé ìwọlé tọ́.
lóòótọ́. Ọkọ̀ yìí lóòótọ́. Ọkọ̀ yìí. Tí mo bá fún un ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún owó, mi ò tẹ́wọ́ ẹni tó lè gbé owó náà padà lọ́wọ́ wọn. Káwọn tó rí owó tí wọ́n á béèrè lọ́wọ́ mi tí ó tún sùn. Káwọn owó yìí, ojú ilé ní ìka. Èmi fún mi ní owó wọn. Bá a ṣe máa ṣe gbogbo ètò wà nílẹ̀ yìí tí ò ní yọ wá lẹ́sẹ̀ lẹ̀, èrè ẹ̀ gọ̀gọ̀ ni mo sá. Kọ́lọ̀ má ṣe wá ní adámáléṣe. Owó tó kù tá a gbọ̀ngàn fẹ́ lò ní ìtí mo ti kọ sílẹ̀ tá a yẹn wá ó tó ẹgbẹ̀rún lọ́nà ogún. Ibo la ti fẹ́ rí? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Kí wàá ní ṣíṣe báyìí? Rí gbogbo ilé tá à ń sọ yìí dùn. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yọ̀rọ̀ bí oṣù kan nìkan tá à ń sọ yìí. Ó ló jẹ́ kí gbin mi kárí wọnú. A ní ìrò náà ni. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run á jẹ́ kọjọ́ yẹn ṣe é ṣe. Àti wípé Ọlọ́run á jẹ́ kọjọ́ yẹn yẹ wá. Àmín. Àmọ́ bó la ti fẹ́ rí owó? A máa fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ni. Torí téèyàn ò bá ti kùnà, kò ní ṣàfẹ́kù ohun tó ń wá. Kí wọ́n má dákẹ́. Èmi náà ò dẹ̀ ní fọwọ́ lẹ́rùn. Fọláwíyọ́, jẹ́ kí wọ́n máa lọ. Ṣé ilé lò ló báyà bí ọ̀dọ̀ ọmọ rẹ̀? Mi ì tí ì lọ ní báyìí o, mo sì máa kọ́kọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi náà. Lágbára Ọlọ́run, sórí ọkọ̀ tó ra yìí, wàá rà yìí tó tún ju ilé yìí. Àmín. Kò wá ní forí sọ́gi, kò ní forí lu. Àmín àṣẹ. Láìpẹ́ láì jìnnà, àtún wa bá ẹ sílé náà. Àmín àṣẹ. Ọlọ́run wa níyàwó. A lè máa rí bara wa ṣe. Táyọ̀, ọ̀rọ̀ kan máa ní mo wá rí ẹ fún. Ṣé ká wọlé ni àbí? Ẹ jẹ́ kí mi fún yín láyè. Rárá o, kò kí ń sọ̀rọ̀ tẹ́ ẹ lè dá sí i. Ẹ máa sọ́ra ara yín. Táyọ̀, ó ṣàmùí pé ìgbéyàwó mi ti súnmọ́lé. Bẹ́ẹ̀ni. Àwọn nǹkan tó dẹ̀ yẹ kí n rà mi ò tí ì rà wọ́n tán. Wọ́n pọ̀ lọ́wọ́ mi. Ọkọ mi náà ò dẹ̀ lówó lọ́wọ́. Mi ìwà mọ̀ bóyá o lè rí owó díẹ̀ yá mi. Mi wá mọ̀ àmọ́ tó bá jẹ́ pé kí n tó lọ́dà náà máa wá gbogbo ọ̀nà láti bẹ̀ wò fọkùnrin balẹ̀ ṣó ti gbọ́. Owó ṣe èyí Táyọ̀, àṣírí ẹ̀ ò ní tú. Àmín. Ó ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹ káàárọ̀, ẹ kíjọ́ mẹ́ta. Jọ̀kan pẹ̀lú. A máa rí yín ṣé kò sí. Ọkọ yín kọ́ sí kò yọ lẹ́nu ṣá. Ẹ wò torí ọkọ̀ náà mo ṣe wá. Ẹ ṣe kò sí nǹkan tó ṣe àmọ́ mo fẹ́ dá padà. Mo fẹ́ dá padà fún kí ló dé? Ṣé rí ibi tá a dé yìí owó kì í fara pamọ́ fẹ́ tó wá sí? Mo nílò owó kan, owó ládẹ. Nígbà tó ọkọ̀ yẹn padà ìyá dówó tí mo fi rà ẹ̀ dá padà fún mi. Bóyá lẹ́yìn ọjọ́ mẹ́rin mo lè tún wá túra padà o. Àmọ́ mo nílò owó yẹn báyìí. Àyàn lè ṣe ṣe. Ẹjọ́ ṣe ṣe Mánéjà, ẹ ṣe kó wá. Tẹ́ ra ọ̀rọ̀ lọ́wọ́ wa. Àwa náà ti kó lọ sí táwọn àti arajà. Ẹjọ́ tó lè lọ ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tí mò ń sọ yìí láàrin ikú àti yẹnu. Ẹjọ́ tó lè Ọlọ́run ẹjọ́ ẹ bá ń wá kó ṣe sí. Iṣẹ́ rí nǹkan tí mo fẹ́ lè ṣe ń sìn ní pé tẹ́ bá gbé owó yẹn wá sọ́dọ̀ wa. Àwa tábà ṣàárẹ̀ tó máa ṣe wá dáwọ́ padà fún mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ ní òun ní ìrọ̀rùn fún mi. Kò ní rọrùn. Àti pé tẹ́ bá tún gbé wá gan tó bá máa rà kí ìlera lọ́wọ́ wa kó lára padà láfẹ́ nìyẹn. Owó àtúntò kù. Nítorí ti di àtọ́ta. Ọ̀rọ̀ kọ́ ṣe kí ni ká Mo ti fẹ́ lówó báyìí lọ́dọ̀. Mo ti fẹ́ lówó yìí báyìí. ó ṣe rí wọn. Mo ti fẹ́ ló báyọ̀ lọ́hùn. Wò ó. Sori, ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Lọ́rọ̀ àwọn èèyàn ṣe rí nìyẹn. Gbọ́ mi dáadáa. Ṣé o gbé yìí ò ṣe? Èmi à ṣe. Bẹ́ẹ̀ ni. Gbọ́, sori, gbé yìí ò ṣe. Èmi à ṣe.
ọjà tí wọ́n fi ìlú ẹ̀ ò lè bọ́ ọmọ ẹ lọ́wọ́ gbá bí mo ṣe sọ fún ẹ. gbọ́ mi èmi á fún ẹ lówó náà. mo ní màá fún ẹ lówó náà àmọ́ kan wá wà mẹ́rin mi ò ní fowó ránṣẹ́ sí ẹ lọ́tẹ̀ yìí mi ò dẹ̀ ní lọ ilé ìfowópamọ́sí lọ fowó ránṣẹ́ sí ẹ lórí wàhálà ńlá ni kéèyàn tó lọ ilé ìfowópamọ́sí lọ fowó sí kí wọ́n fún ẹ tó lọ bẹ̀ kó tó lọ rí gbà wàá wá bá mi nílé ìtura ni wà á dẹ̀ ṣe nǹkan tí mo ti ń bi ẹ́ látọjọ́ yìí ìgbà yẹn gan-an ni màá tó mọ̀ pé o kì í ṣe tíátà kò jù bẹ́ẹ̀ lọ ọjọ́ wo ló fẹ́ wá. Kò sí wàhálà màmá retí. Sí àdúrà báwo ló tó náà ṣe máa rí tó máa dùn tó máa lárinrin tí ò lè mẹ́mú tí yóò dání. bí ẹ ti sọ fún mi bẹ́ẹ̀ lèmi náà ti bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ sùn ọlọ́run pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ọjọ́ náà lárinrin yóò dùn gbọ́ngbá ó sì kàn sí pẹ̀lú inshallah bí kúrò àti láì. ó kàn jẹ́ pé nígbà tí mò ń ṣe àdúrà lọ bí ìmísí kan hàn sí mi pé ọlọ́run fẹ́ gbà kankan lọ́wọ́ yín tó tóbi tí ó fẹ́ mí yín lọ́kàn bákan tó yẹ pé tó bá gbà á ẹ fẹ́ rí i pé ṣé kò bí kò ti tán fún ọlọ́ta yín báyìí bẹ́ẹ̀ kò sì tán nítọ́ gbà lọ́wọ́ yín tẹ́ lérò pé ó tóbi hùn ní tí ó fi rọ́pò fún yín ní ọjọ́ iwájú ní tó mọ̀ dáa ni o Allahu Akbar ó dá ọ pọ̀ ó dá ọ bú àyà abalasak ó wù yíyan pọ̀ bí kí nìkan àfihàn mi ní pàtó ṣùgbọ́n tó bá gba nǹkan lọ́wọ́ yín ẹ mọ́ sọ̀rọ̀ òdì sọ́lọ́run ẹ sì mọ́ dira yín ní rí ẹni pé bóyá ó ti tán kọ́ tán oore ọ̀tàn tó ju ń tọ́gbà lọ ní ó padà fi rọ́pò. ẹ ṣeun kó àfa ọlọ́run àlékún ọmọ yìí ẹ ṣe. ọkọ tí mo bá wọn yé ní ìgbẹ́ bá mi torí gbàtẹ́ lọ́wọ́ ṣe nǹkan tó bá. ẹ̀yin Fọláwíọ́dà. kò máa tí ì dé ṣàtúnṣe. Fọláwíọ́dà. ọ̀gá ó ní òun fẹ́ sáré lọ wo àbúrò òun káre òyà tó wà nílé ìwòsàn á tiẹ̀ ti máa bọ̀ lọ́nà. bẹ́ẹ̀ ni ọ̀gá ó ti sàsọ́lẹ̀ látànà pé òun ọ̀pẹ̀ kóhùn ò tó dé lẹ́nu pé àsọ́lẹ̀ ni ó ṣe pàtàkì wọ́n ti sàsọ́lẹ̀ fún wa. fún ọ̀gá rẹ̀ tó gbà á ṣiṣẹ́ àbí eré ẹ ò pé eré ò lè rí báyìí kó pé. ẹ má bínú. Fọláwíọ́ kò tí ì débi iṣẹ́ ní àkókò yìí ṣe é sì mọ̀ pé láti bí ọ̀sẹ̀ méjì ló ti ń ṣe ṣégeṣége nílé ìwé yìí. ọ sọ ọ́ di ọ̀gá ta ọ̀gá ọ̀tà owó aláàrú òpè àbí ẹ̀kọ́ tó lè ṣe ẹtì ẹ̀ báyìí irú wọn ni ó sì máa sọ̀sọ́kùsọ nígbà tó owó oṣù ọ̀bá lọ déédéé sóhun ṣiṣẹ́ déédéé báyìí mo ní sọ ṣiṣẹ́ déédéé kò burú èmi ni ó fi yé pé ṣiṣẹ́ ọ̀gọ̀ ọbẹ̀ jàre iṣẹ́ ni èèyàn tó bá sì kọ̀ tó yan iṣẹ́ lódì òun náà fẹ́ yan iṣẹ́ láàyò ni ẹ̀rí iṣẹ́ nìkan ló lè wo iṣẹ́ sàn wọ́n jẹ́ lójú. ọ̀gá fárígá o. ẹ dàpọ̀ kí ni bí ọ̀gá nú nísìn kí ló tóbi nínú gbogbo ọ̀rọ̀ tí gbẹ́lẹ̀ àwítà ìwọ́n ní orí mi ò pé èmi ò bínú ṣùgbọ́n ẹjọ́ ẹjẹ́ sọ fún yín èmi ò rí nǹkan kan tó burú nu tí ọ̀gá Fọláwíyọ́ ṣe o ò ṣe nǹkan kan tí ọ̀dà rárá lọ́dọ̀ tèmi ò mi ò rí nǹkan Fọláwíyọ́ ṣe tí ọ̀dà o ṣé ẹni tẹ́ wá sọ yìí ó mú mi rántí ìtàn kan nílùú wa ìtẹ̀gbọ́n Kàsálí
ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mi lọ. ẹ jẹ́ kí n lọ sọ fún wọn pé ẹ ti dé àti pé kí ni ẹ fẹ́ mu. mi ì fẹ́ nǹkan kan báyìí ẹ ṣe. ẹgbẹ́ tí wọ́n sọ yìí wọ́n ṣiṣẹ́ jura kún mi lọ bẹ́ẹ̀ mo sọ fún yín torí pé ṣiṣẹ́ jàre iṣẹ́ ló kọ̀ ọ̀nà jíjẹ wọn. iṣẹ́ oúnjẹ ni o kì í ṣiṣẹ́ bàbá wọn bẹ́ẹ̀ ni ṣiṣẹ́ ara wọn fúnra wọn o. iṣẹ́ ìwà mú wọn lómi débi pé wọn ò ráàyè tìyàwó wọn ò ráàyè tọmọ. báwo ẹbí bá sì sọ pé ẹ ti ẹ̀ka àwọn ẹbí kú díẹ̀ ẹ̀ka ìyàwó kún ẹ̀kọ́ wọn ni iṣẹ́ tí mo ń ṣe ibẹ̀ ní ti rówó tí ń fi tọ́jú ọmọ tí ń fi tọ́jú ìyàwó. ẹ̀yin kọ́ yìí èmi kọ́ yìí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí ẹ mọ̀ pé inú gbogbo ọmọ mẹ́fà tíyàwó ẹ̀gbọ́n wa bí fún wọn ẹyọ kan péré báyìí ní tí wọ́n bẹ̀. bẹ́ẹ̀ ni. ọlọ́wọ́ ni máàmù sọ́kù. alẹ́ ní kì í wá àṣàlẹ̀ lásán ọmọ ìyá wọn ọmọ bàbá wọn tó ń jẹ̀gbọ́n fún wọn èlò ní márùn. ẹ̀dùn báwo làṣírí ṣe wá tú. ẹ ṣeun ayé tọ̀dọ̀ yóò ní bàjẹ́ ayé tèmi náà ní bàjẹ́ ayé gbogbo wa ní bàjẹ́ ṣàdédé lẹ̀ fi wá níjọ́ kan láti fi ṣe wọ́n bá bá ìgbà wọn lórí ìyàwó wọn ní ń pọ̀ lẹ́nu ní ń kú mọ́lẹ̀ ní ń gúnkún ní bá ṣe rí sísun sí wa lọ́wọ́ nù. bẹ́ẹ̀ ni. àwọn ọkọ. mo ti bá yín rí mi. kí ló wọ́n sọ. wọ́n ní mú yín lọ yàrá táwọn gbà. yàrá tán gbà. bẹ́ẹ̀ ni. ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí níbi tó ní agbára dé ó lágbára gan ni o ìṣẹ̀lẹ̀ ló wá fa àìsàn ìjẹ̀rúru fún ẹ̀gbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ àìsàn padà mẹ́gbọ́n lọ bẹ́ẹ̀gbọ́n ti kú kọ́lọ́mọjà yìí ti wó rí bẹ́ẹ̀. ṣe wá rí báyìí pé kíka iṣẹ́ kún ju ẹbí lọ ìlókó báyìí gbọ́ Kàsálí. gbogbo ìtọ́ka wà wípé iṣẹ́ ọ̀gá wíyọ́ iṣẹ́ wọ́n mì lẹ́sẹ̀ iṣẹ́ wọ́n mì lẹ́sẹ̀ èmi ò rí nǹkan kan bí ọ̀rọ̀ lásán lọ́jọ́ létí tèmi ò bẹ́ẹ̀ mo sọ fún yín nítorí kan mọ̀ ní wípé kó kálukú kó kàn mọ bí ó ṣe máa ṣe tí ẹ bá wọ̀ sí ìjọba tá à ń ṣe iṣẹ́ ìjọba tí gbogbo àjọpá tá à ń ṣe
ẹni fẹ́ ní pè lọ́kọ̀ọ̀sẹ̀ iṣẹ́ líle máa ń rán yàn bẹ́ẹ̀ ni àwa ní ká mọ ń tà ń ṣe láàrin ara wa ọ̀rọ̀ rí ẹgbẹ́ yẹ̀ wò. nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ni wípé ká má wá sí ibi iṣẹ́ déédéé mọ́. lọ́ba tán. n sọ fún ọ̀pọ̀ yín wípé kẹ́ ẹ máa wá ibi iṣẹ́ déédéé bẹ́ẹ̀ ni gba àkùsí nímọ̀ràn wípé wọ́n wá ibi iṣẹ́ déédéé kókó tọrọ mi dálé lórí ni wípé ká láti ṣe gbogbo wa ká má ti ṣe ara wa lọ́ba tán. iṣẹ́ mi bá ti yọ kẹ́gbẹ́ mi. àfìgbà tí ọwọ́ mi ti alákọ̀ọ́rí ìgbà wo lọ́rọ̀ àrọ́bá ò ṣe báyìí. ìrẹ̀ wá ń bí ń tì ẹ́ abẹ́mi ó tì ṣé ìrẹ̀ kọ́ ẹ̀wù ọrùn ẹ̀yìn ǹjẹ́ ìrẹ̀ mọ̀ mi. ọ̀gá àdèlè ẹ̀yin ni mo mọ̀ jù ní gbogbo ọgbà yìí ọ̀gá àdèlè arómi sálẹ̀ fẹ́ ó ti tó ọ̀wọ́ tí wọ́n wọ́n bí eégún ìyẹn oníkò yìí ò gbọ́dọ̀ máa wọ bẹ́ẹ̀ ní bàbá rẹ̀ táwọn gbọ́dọ̀ mú rẹ̀ jẹ́ǹkì. ìrẹ̀ mọ̀ yọ̀ àwọn ọmọ yẹn àyèrè dáyọ̀ gba owó yìí kó lọ bá mi ra ẹ̀kọ́ àti àkàrà wa. ṣé gbogbo ẹ̀? gbogbo ẹ̀ torí pé mo fẹ́ bọ́gun bọ́ọ̀lù ẹ̀kọ́ méjì àkàrà méjì ni owó tó kù kò kú padà wá bá mi. kọ́dà. ọmọ tí mo rán kó lọ ra ẹ̀kọ́ àtàkàrà fún mi látẹ̀kùn yìí máa pé kéè kó má dé lọ jẹ́ pé ọmọdé yìí ti sanwó nù. tó bá tiẹ̀ sanwó lòsì má dé wá jíṣẹ́ kó jẹ́ ẹlẹ́wọ̀n. ibi ọ̀rọ̀ wọ́n ṣe ẹ̀rọ mi ṣe. tí mo fún ẹ ní owó tí mo ní kó lọ ra kàrà tẹ̀kọ́ fún mi. ọ̀gá èmi àti yóò ti fojú kọra wa lé ni. ẹ fún mi lówó ẹ̀rọ mi lákàrà. ojú parọ́ burúkú. mi ń parọ́ ọ̀gá ń parọ́. ọ̀gá ń parọ́ ọ̀gá mi ò tí ì fojú kọ ilé mi ọ̀gá. ọ̀gá ẹ̀ jọ mi à.
ọmọ ìdáàgó mà ní. fi wá ṣe wà gbẹ́kùn ti pọ̀ jù ayọ̀ ní gbogbo ìmọ̀ ajá sí má sunkún náà ti tó. má fẹ́ kó ṣeré níṣẹ́. màmá bò bákan náà ni mo pè kò gbé aago rẹ̀ kàn dún dànù ni kò tiẹ̀ gbé kò gbé rárá àfi kọ́ ọmọ ìmọ̀ sọ mi lórúkọ tí ìyá àti bàbá ò sọ mi. ṣé wàhálà ò ti wá wà báyìí màmá kékeré máa wo àìlówó èèyàn àtọkọ ẹ̀ ló jẹ́ kó lọ gbowó yìí o kó lè ṣègbéyàwó kó lè lọ létòlétò. a tún mọ̀ pé ẹ̀yin tó pè. ó ti tó òye sunkún. má sunkún fọ́ra rẹ lójú o tí má ti bá sọ̀rọ̀ nísìn yóò gbọ́ gbogbo tí mo fẹ́ sọ mo mọ bí màá ṣe bá a sọ tí ó sì gbọ́ ọmọ ti fọ́ra rẹ lójú kó tó di pé yóò wà ní kékeré ní ọmọdé méjì o. wọ́n kí kíkẹ́ wá ní kékeré nísìn tó tán. Ọ̀gbẹ́ni Fọláwíyọ. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ó mà tọ́jọ́ mẹ́ta tari yín, ṣé kò sí? Ó wà. Kí ló dé? Wàhálà wà o. Wàhálà tẹ́ ń gbé bọ̀, kò tẹ́lẹ̀ tẹ́ bá ní ìwé o. Tí n bá sọ wàhálà tó wà lọ́rùn mi, ẹ lanu ẹ̀ ní pàdé. Kódà ẹ kọ́kọ́ sọ tọ̀dọ̀ yín náà kí n tó sọ tèmi káwé ẹni tí ò lanu náà àwọn méjèèjì tí ò ní pàdé. Ojú dẹ̀ ń tì mí àti sọ. Ṣé lè tó báyìí ni? Ìyàwó mi ti dàgbéyàwó rú. Irọ́ ni o, kí ló dé? Mo káyàwó mi mọ́lé ìtura pẹ̀lú ọkùnrin mi. Wọn náà láì lélẹ́yìí o. Bó ló ṣe wá jẹ báwo lè ṣe ṣe? Ìyáàfin, ẹ má jẹ́ ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ lẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àní parí ẹ̀ tán lásìkò. Ẹ wo ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá ti bínú gidi gan o. Kódà wọ́n fara ya gan ni. Ṣé nítorí àwálẹ̀ ìwé iná? Ṣé kò tó torí? Mo ní ṣé kò tó torí? Ọjọ́ kèló ló ti wá nù léèwé gbẹ̀yìn. Ó ti lé ní ọ̀sẹ̀ méjì tó ti wá nù léèwé gbẹ̀yìn. Ó ti ṣe ní ṣe pé tẹni ọba àjọ kan mi. Ṣé ìgbéyàwó ló múra kókókókó? Ìgbéyàwó lásán ó múra kókókó sí. Ó wá sí ẹ má bínú ẹ má bínú. Èmi ò bínú o. Ọ̀rọ̀ má bínú sì kọ́. Nígbà tí ẹ bá fẹ́ gbàwìn ẹ̀bà ilẹ̀ gbé jábílájó. Àmọ́ nígbà tí ẹ bá ń wáṣẹ ẹ máa sojú àánú ẹ máa sojú àánú ẹ máa sojú àánú. Nígbà ẹ bá ríṣẹ́ ọ̀hún tán ìkà kan ò ní wọ̀nyí ni mọ́. Tíjọba ọba tètè sanwó ẹ̀yin lẹ́ máa rojọ́ ìyá káàkiri ẹ̀yin lẹ́ kágbẹ́jẹ́rò ẹ̀yin lẹ́ kọ́ adájọ́ ẹ̀yin lẹ́ kọ́ olórí orílẹ̀-èdè ẹ fẹ́ lè pẹ́ ìgbọ̀n lẹ́ kọ́ lọ́hùn tó dá yín. Ẹ má bínú ọ̀gá bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ni Ọlọ́run máa fi nǹkan tí àròbá ilé tí àrò jẹ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn ó pọ̀ kò ṣe é fẹnu sọ́tàn ẹ má bínú lẹ́ẹ̀kan sí ẹ má bínú. Èmi ò bínú sọ àwọn pé mi kọ́ ni mo gbọ́ ọ ṣiṣẹ́ bí wọ́n ṣe gbà ọ́ ni wọ́n gba èmi náà àbí ẹ̀kọ́ àwọn àjọ tí mójútó àwa olùkọ́ iléèwé gíga wọ́n fìwé sọwọ́ sí ọ. Ayọ́gígé ni kí wọlé lórí àbèrí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri òun lògiri wó pa ìwọ wá má ya ayọ́gígé kò sì má ya borí lùlù nìsán kó o mú ìtọ́ba pé ọ̀nù méjèèjì gbà. Wọ́n níṣẹ́ rẹ ti tán nínú ọgbà iléèwé yìí. Ó dá mi dúró. Ọkẹ́ jọ wọ́n lọ ní ẹ̀sùn. Ìjọ kọ́ lọ máa fi pọ́tẹ́rù pa pọ́tẹ́rù jẹ ó pọ̀ jù bẹ́ẹ̀ ṣe mo lọ kí n ṣe tọrọ ìyàwó nìkan. Ọ̀gá ẹ dákun. Ọ̀gá. Sẹ́rí gbogbo àwọn ìtàn tí mò ń sọ fún yín mo fẹ́ kẹ́ ẹ máa fi sọ́wọ́ àlàáfíà kẹ́ ẹ máa dìmú ni kì í ṣe ń tẹ́ẹ̀bì jẹun o ẹ máa kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni ẹ sì máa fi káwọn èèyàn náà lẹ́kọ̀ọ́ o. Ẹni sẹ́rí Yorùbá tó wá sọ wípé fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kó o lè rọ́nà lọ. Àwọn náà wọ́n tún wí pé gbogbo ọlọ́gbọ́n ayé kọ́ lágbà ayé nígbà wọ́n tún wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn ní idà kí rorò kó pákọ̀ mi. ó ṣe o. Wọ́n tún wá sọ náà àdìtú ọ̀rọ̀ wọn yìí kan náà
pé àkọ́ tó bá fojú dídà lọ fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí ọ̀gá ìjọba àwọn èèyàn dúdú àmọ́ iye ara wa ni bọ́ bá jẹ́lẹ̀ aláwọ̀ funfun ni wọ́n máa fún mi lówó ni ṣùgbọ́n tó bọ́lọ̀ ti dáyé mi lèmi ń lo yìí sì máa sọ ìfimọ̀ àṣẹ lórí ẹni bá wò pé tọ̀ òun lè san mí lẹ́sàn kọ́ san bẹ́ẹ̀ san mí ọlọ́wọ́ san lẹ́sàn kò jù bẹ́ẹ̀ lọ. nítorí ẹ fi bẹ̀rẹ̀ gbèsè ayé yín lẹ fi parí ẹ fẹ́ sọ̀tàn olówó lẹ́ẹ̀kọ́ lílé ìwé gbà tó yẹ kẹ́ ẹ lọ. èyí ṣe pé gbogbo ẹni tí ọ̀rọ̀ kan lè wí nìkan ṣe bọ́lọ̀ ti níbi ó láyé nínú ilé ìwé náà mo ṣe. ọ̀rẹ́ bóyá ni. Gàmíyọ. Yàmúlálí. Gàmíyọ. Kẹlẹ. irọ́ ni o. irọ́ ni. ṣé ló tún pe àwa bí iléèwé déédéé àbá àǹfààní iléèwé jẹ ló máa fi níwèé ìdánidúró sí. wọ́n gbé àtijọ́ àti múdìṣòro kọ́. kò dógò ṣé ẹni tọ́lọ̀ bá ti gbèjẹ̀ ẹ̀dá kò sí ní téèyàn ọmọ bínú fún mọ́ ṣé bí wọ́n lé wọn bí sẹ́ni kì í ṣe pé bá wọn lé ọ láyé ṣé wàá rí ilé tí wọ́n lé wọn yìí ẹ̀rọ náà ara mi sì kù máa sọ ẹ̀rí nǹkan ọ̀gá yọ ẹ wò mí ọ̀gá yọ ṣé rí dídájú tí wọ́n dá dúró yìí gàgà lọ́wọ́ mú mi rántí ìtàn kan ó mú mi rántí ìtàn kan. kwami yẹn fẹ́ bàjẹ́. ọ̀gá mi yọ. ìtọ̀ ṣubú ló pa kàkẹ́. yé ìtọ̀ tó pa tó fi bá yín jẹ. olóòtú èyí ló sọ fún pé tí kò bá ṣẹlẹ̀ síyàn èèyàn lè wọ ọgbọ́n kó fi súnpọ̀ ẹ̀ ọgbọ́n orí burúkú tí kò wọ́n káàkiri kọ́ ló bá yẹ gẹ̀. kábíyọ ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi kí mo ṣe sẹ́rí ìtẹ̀ tí mo fẹ́ sọ fún yín ọlọ́run tó o bá sọ yìí. yóò ṣe é lágbàáyé wà lọ. ẹ ṣe ọ̀gá ẹ káwọ ẹ̀sà sẹ́rí bí ẹ ṣe dé wọ́n sùn kó dé ní. tí mo bí ọlẹ́jọ́ ni. wúyọ́ àbúrò ti pè ọ́ sórí tí n bá lajú tí mo dì í tí mo rí ọ nínú ọgbà léwé yìí ilé ọ̀gá jù ọ lọ wọlé. ilé ọ̀gá àwọn tó jẹ mí lówó náà ṣe é wo. wọlé. ẹ jẹ́ sọ. tàbá tún rí ajàjàgbara tó fẹ́ fi ẹ̀hónú hàn pé nǹkan tí ìgbìmọ̀ sí ọ̀dà ẹ jẹ́ kó fẹ̀hónú hàn o. kò sí ìjọ kàfẹ́ sọ̀tà tí mo kọ́ lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n mo ti sọ. sọ lórí ẹ̀ tó kúrú rẹ̀. wọ́n ń sọ̀kù sí mi lójú yín pé tábà bẹ́ẹ̀ jàgbára ẹlẹ́fẹ́ sọ̀tọ̀. ṣé wọ́n ní jàgbára ló fẹ́ gbà? ẹsẹ̀ kan sí olùwà gbé ẹ orí ẹ burú o kódà orí ẹ tún dàrú sí ọmọ bí mo ṣe jẹ́ sí ẹ báwo ló ṣe jẹ́ olùkọ́ ẹ ni mí ẹ wo bí ẹ mọ̀ òun ló lọ̀sán àfẹ́ ló lòrù ó ti ṣe tiẹ̀ léwe àsìkò rèé fún mi láti ṣe tèmi. kí ló fẹ́ ṣe. mánú ẹ ni. ìwọ wàá jẹ́ mo yóò yà ó ti ṣìrìn ó ti ṣe àrífẹsẹ̀ sí ayọ́mọ́gún ẹ wo ẹjẹ akọwé lè lọ kákọ lẹ́kọ̀ọ́. olùkọ́ àgbà ẹkú iṣẹ́ àtàárọ̀ àsìkò tó. ẹja sí o ẹ má tọ̀lọ́. má sunkún mọ́ ìṣubú ẹ̀dá kọ́ lóògùn ẹ̀dá béèyàn bá ṣubú láyé àfi kó múra kó wọ́nà àbáyọ má sunkún mọ́ èmi ti bá mi. tí ò ní bá ẹ tí ò ní bá ẹ má sunkún ó tó. sáyé mi ò bàdé báyìí sáyé mi ò wá kó dúdú báyìí ọlọ́run wọn ti káyé mi ó wá bàjẹ́ pátápátá báyìí o.
tèmi mọ̀ bọ́ mi ọlọ́run ṣàánú mi àfi pàtàyè mi dojú rọ̀. Ibo. Ayé mi ti dé lọ. Gbogbo ẹ ti dojú rọ̀ jálajàla báyìí lórí ọ. Tèmi kúkú yé mi. Gbogbo rẹ̀ ló dojú rọ̀. Kí wọ́n wá ṣètò pátápátá báyìí wá ní. Èsì pa mí lẹ́kọ̀ọ́ lọ́yọ̀ ọlọ́run ṣàánú mi o. Ẹ jẹ́ àgbà fún lọ́hùn. Ó lọ́n bá ń ṣe eré àní ń ṣe bí. Láì mọ̀dí tó lọ́n fi ṣe nǹkan tó ń ṣe. Ó ṣe mọ́ fòrònú ṣe rẹ̀ léṣe lórí nǹkan rere tí ń bọ̀ wájú. Nǹkan rẹ̀ wọ́n ló gbà wájú. Nǹkan rẹ̀ wọ́n lè yí ní tó fẹ́ ṣẹlẹ̀ wájú. Ẹ̀wọ̀n tèmi yé mi o. Tọ́lá ni tó bá wájú lẹ́rù mọ́ ń bá ọ. Tèmi yé mi o. Ẹ̀kọ́ ọjọ́ wájú mò ń sùn yìí. Ṣé ẹ̀yin ti gbàgbé ni? Ṣéwà a ní òun díẹ̀ bó bá lanu bí díẹ̀ bá tiẹ̀ ta sí ọlọ́run ó ní tí ó ṣe lágbo ara rẹ̀ a ní ògbà oògùn tí ẹ̀ ná gbà. Ẹ káàsán ìyá wa. Ẹ̀yin oníṣẹ́ ọba ṣé ò sí o. Ó wà kábíyèsí ní àti ẹ̀yin àti ọmọ yín wípé ẹ dójú ti àwọn nípasẹ̀ oyè ìyálájé tí ọmọ yín fẹ́ jẹ ní ọjọ́ ti tòní táwọn ti ké sí gbogbo ìlú kó tó wá di pé ẹ ò wá mọ́. Kì í ṣojú àwa náà kò sì rí bẹ́ẹ̀ rárá o àìsàn kan lórí lójijì sọmọ yìí ẹnu ẹ̀ mú wa yìí o òun náà sì wà lẹ́nu ìdùbúlẹ̀ àsìpẹ́ sí ẹni ìwé jẹ́ ń jáde ìlé yọjú sí kábíyèsí ìlé ṣe nǹkan kan lẹ́yìn pé kí n máa tọ́jú rẹ̀ ẹ bá ń bẹ kábíyèsí ni o ẹ bá ń bẹ kábíyèsí ẹ bá ń sọ fún òkú ọmọ bìnrin kí kábíyèsí ó fi yèdè ní ẹjọ́. Aláṣẹ ní ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Fún ìdí èyí wọ́n ṣe ní ká máa gbé ọmọ yín fi wá ṣẹ́wà ká máa gbé wọn láàfin pé lónìí làwọn ó bẹ̀rẹ̀ rẹ̀ sí ìdí ògún. Ọlọ́run ṣàánú mi Ọlọ́run ṣàánú mi irú àlàkàlà wò wá lélẹ̀. Mo máa lálàkùn tó máa bà mí lẹ́rù. Ìdáná ló kí n gbọ́. Bá a fa máa lẹ́sẹ̀ arìn bá a fẹ́ máa lójú aríran iwájú gbọ́ ọgbọ́ ẹ̀gbìn fọ́ ọgbọ́ olùmúlọ̀ tún ọlọ́kàn ló sì pa á lò sí níta. Gbogbo ìyẹ̀kú tẹ́lẹ̀wọ́ la bá là mẹ́ni ó kọ́ olóòlà tó kọ̀gbín kọ́ ló ka àwọn èyí ó ka àwọn kọ́ ló kọ̀gbín adé fún kìnìún tí ń sọ ọba ẹranko nù gbẹ́. Baálẹ̀ Ifá ní akínyìn o ó ní ẹ kú ìṣèlú ẹ sì kú ìtòlú ìlú ò wá ní bàjẹ́ mọ́yìn náà lórí ẹ̀yin náà wá ní bàjẹ́ má lù lórí Ifá ní aboyún ilé ó máa bí wẹ́rẹ́ àwọn àgàn máa tọwọ́ àlàbòsù Ifá ní àjọ yé yín gbé àsìkò ti tó láti yànyà lájẹ tuntun lù wá yìí torí tá a bá tètè sí ká má kóbó ó lè fa kájọ máa sún sẹ́yìn ẹ̀yin náà mọ̀ kòkò tọ́là yìí fowó ṣeré dífọláwẹwọ ló wọlé dolo sísìn lọmọdé yọmáyẹ gbogbo aráńgbá okókó fi ṣajé kájọ lè máa bo ìlú wa ẹ̀yin náà fàájì mára àbọ̀ mi rèé o. O ṣeun awo awo gbè yín o ẹ ṣé mo dúpẹ́ o ẹ ní sáwó ṣe o irúmọlẹ ọmọdé mi yé o. Ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣeun o ẹ ṣeun o ẹ ṣeun a dúpẹ́ o ẹ ṣé o. Ẹsẹ̀ mo dúpẹ́ o àmín ẹsẹ̀ wọn adúpẹ́ o ẹsẹ̀ wọn Ọlọ́run ó fìrè kárí o ẹsẹ̀ wọn o. Ìyá àtẹjọ́ yóò dùn kó láàrin rẹ̀. Dandan ni. Ẹ̀gbọ́n mi ó yẹ kí wọ́n fẹ́ jẹ àti pé ta ló fẹ́ joyè náà. Fi wá síwá ló fẹ́ joyè
so wá rí èyí tó tẹ̀lé wọn òun nìyá Fiwáṣẹ́wà ló fẹ́ joyè ìyálàjẹ ìlú wa yìí. Èyí ga gan-an ẹ̀gbọ́n mi Ọlọ́run jẹ́ kí ìyá tiwa náà lè joyè. Àmì àṣẹ owó dá lára ò rí bí ó ṣe ń ró déédéé tí ó kàn dúdú tí ìyá tiwa náà bá joyè ní ìlú wa yìí. Inú tèmi gan máa dùn àwa náà máa jọ ọmọ olóyè. Owó dá lára ò rí bí ó ṣe rí ni. Jẹ́ kí tiwa náà dá jẹ́ kí tiwa lọ. Alátèmi náà mú la ó mọ̀ fara pẹ́ èyí tí wọ́n náà mọ̀ láì kí ni ìṣẹ̀lẹ̀ ọlọ́run. Báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé Alátèmi ńlá àtẹ̀yìntẹ̀yìn ńlá ó ń fara jọra wọn? Mami kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀rù ń bè mí o. Ọlọ́run náà ló yẹ má jẹ́ kẹ́rù ń bọ̀ nǹkan kan ò ní sí ọ lágbára Ọlọ́run nǹkan kan ò ní sí ọ èmi náà ò ní dákẹ́ ni sórí Ọlọ́run ọba ńlá ni ó lè ní tó sọ fún wa látara àlá Ọlọ́run a máa fara èèyàn láti ju àlá ó lè jẹ́ ń tọ́lọ́run sọ fún wa nù ṣíṣe tún kù ní ìwọ̀n pọ̀ dá sí ìwọ̀n pọ̀ dá sí. aláburúkú gbá àlàlá tó lá ó sì ní gẹ́lẹ́ bí wọn náà ṣe lálàá lọ́wọ́ rẹ̀ tó ṣe lá. bákan náà méjèèjì tí ó yàtọ̀ pa. ṣé mọ́tò ni aláburúkú gbá rẹ̀. ọ̀rẹ́ àwọn àgbà sì gbọ́n àwọn ọ̀yẹ́ ẹrú ẹ̀ sọ mí ó tiẹ̀ jẹ́ pé kì í pẹ́ sásìkò ó lè mọ̀ tí ìdílé ọgọ́dọ̀ wọn. bírú rẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ a jẹ́ pé tàbí ṣùgbọ́n òsì ó ń tọ̀ ní nǹkan àtàtàkà lójú ọ̀nà tó fẹ́ ṣe. bọ́ bá sì wàá jẹ́ bẹ́ẹ̀ ọmọ mi kò gbọ́dọ̀ paláriwo tó bá mú tó bí paláriwo ọ̀sá mọ̀ pé nǹkan dùnú mi ń bẹ tí ò sí pamọ́ra òbí mi tẹ́yìn ó tiẹ̀ ti tàn kálẹ̀ kí tí ó ti sọ fara rẹ̀ tí ó sọ fara oko tí tẹ̀bí ta ló ti mọ̀ gbàtà mọ̀ pé irú ẹ̀ tó lè wáyé ìṣẹ́jú kan péré ní sí ń bẹ láàrin ikú àti àlátọ́ láàyè ó lè mọ́ wáyé tẹ́lẹ̀ fẹ́ fi tàn ká bọ́bá wa ti jẹ́ àtàn kálẹ̀ tẹ́lẹ̀ ṣe mọ́tàn ọ̀jẹ̀
yálà àfẹnú rẹ̀ ló fẹ́ yẹ tàbí pọ̀ ọ̀nà èèyàn gbọ́dọ̀ yẹ o bí a bá ṣe bẹ́ẹ̀ tí a bẹ yẹrù ọjọ́ náà ikú ló yẹ lórí òtò kì í sáré. eré mi o eré mi o eré mi. ọ̀wọ́ agbọ́n bí àfi ká kó fàlùwà o mo sì mọ̀ pé Ẹlẹ́dùmarè ò ní jẹ́ kí wọ́n yẹ. àṣẹ. òfò yìí yẹ̀ lé sí. àṣẹ. kí làwọn ṣe báyìí. èmi ò mọ̀ bí n bá mọ̀ ìní mọ̀ sunkún látẹ̀ní dọ̀la o kò yé mi mọ́ rárá pàápàá kò tiẹ̀ yé mi kò tíbi kọ́kọ́ tiẹ̀ fara hàn mí. wọ́n ti ròyìn ẹ̀ wọ́n ti sọ pé ọmọ tó jẹ́ nìyí bó ní jẹ́wọ́ ṣùgbọ́n rọ́ ló pa tí ìyá bá dùn ẹ́ lára wà á jẹ́wọ́ tọ́wọ́ ìyá bá tẹ̀ ó fẹ́ ọkọ wà á jẹ́wọ́. ọlọ́dẹ̀nà dé olùkọ́ ọlọ́dẹ̀nà dé olùkọ́ ọ̀pọ̀ ṣerú ẹ̀ mọ́ kílẹ̀ wọ́n. ẹ ṣàánú mi èmi kọ́ táwọn mi ni a jẹ. ìwọ gan-an ni lóòótọ́ mo lè máa lògò kì í ṣe bíi ti pé kí n má da ẹ mọ̀ ọ̀gá àwọn ọmọ burúkú yìí wọ́n lù mí kódà mi ìjẹ́rú ìyàbẹ̀ ìgbà tí mo wà léwe wọ́n lù mí bí ẹni lu aṣọ òfin. lọ́jà ìtọ́jú bẹ́ẹ̀ lọ wo àwọn yòókù ẹ̀dá ọ̀yà mẹ̀rẹ̀ sí ní káwọn. èmi kọ́ táwọn mi ni a jẹ èmi kọ́. sẹ́yìn dáhùn mọ̀. ọ̀gá òun nìkan ni mo dámọ̀ nu wọn tó ráwọn yòókù ẹ̀wọ̀n kì í ṣọmọ ilé ẹ̀kọ́ wa ń bì. bóyá ọba tiẹ̀ wá dáhùn mọ̀ ṣé bọ́ mọ́ kọ́ owó sì mọ́lé wọn. ẹ ṣàánú mi. ẹ má bínú ariwo ọmọ yìí tí mo gbọ́ ló jẹ́ kí n wá síbi. ọmọ burúkú ni ńlọ ọdẹ lòdì olùkọ́ nítorí pé ó kùnà sí rẹ̀. ẹ wo ọ̀gá kò lè jẹ́ kẹ́hìndé rárá o ọmọ gidi ni káyè kejì ẹ̀ ló máa jẹ́ torí pé àwọn méjèèjì wọ́n jọra wọn bí ìmúmu ló máa jẹ́ káwọn èèyàn ṣì wọ́n mú síra wọn àyàfi àwa tí a dá wọn mọ̀ ṣé wá rí àwa tí a dá wọn mọ̀ gan wọ́n tún máa ń dàrú mọ́ wa lójú. ẹbí kẹ́ni tí wọ́n lù ọ́ lálùbami ọmọ mẹ́rin olùkọ́. ọ̀gá ṣe rí kí ẹ lè rí àrídájọ́ ọ̀rọ̀ tèmi náà sọ kó má dàbí pé bóyá mò ń gbèsè lẹ́yìn ẹ pàṣẹ fún èmi àti ọ̀gbẹ́ni Adele kí a lọ mú kejì ẹ wá ẹ máa rí pé tí a bá mú débi kan ọ̀gbẹ́ni Adele á sọ pé ìkejì ẹ lójú ṣe nǹkan tí wọ́n sọ pé eléyìí ṣe ẹ lọ mú wá. ẹ mú wá fún mi ọ jẹ pátipátí mo tí ó lu ọbẹ lára ẹ pé mọ burúkú. kó bá Kẹ́hìndé pátápátá ẹ̀ṣẹ̀ àmọ̀dí rèé o ẹ̀ṣẹ̀ àmọ̀dí rèé o àfàìmọ̀ kan máa ń lé Kẹ́hìndé kúrò léèwé yìí kí ni mo wá fẹ́ ṣe báyìí kò sì rọrùn kí n lọ fara mi lẹ̀ kò rọrùn kí n lọ fara mi lẹ̀. ta ni wọ́n fẹ́ fi wé ẹ̀ lọ tí ò ní bọ̀bọ̀ jẹ́ ta ni ó wá sọ wípé mo bínú mi ò tí ì bínú rárá o mo jẹjẹ máa bínú ni tí n bá bínú tán ìbínú mi tí n bá bí alábẹ̀rẹ̀ ni mẹ́ta ni ìyàwó tí mo fẹ́ fẹ́ tí ò máa jọ́mọ tí mo mọ̀ ń pa ẹ̀ tó lọ́jọ́ pọ́kùnrin mi wọ́n wá bá ìyàwó tí mo fẹ́ fẹ́ ní àjọṣepọ̀ nítorí owó. kò lè bá alájọṣepọ̀ láéláé. wọn ò lè bá alájọṣepọ̀ torí pé òkúbo ni torí pé òkúbo lòun wọn ló ṣe máa fún obìnrin lówó nínú kò ní bá alájọṣepọ̀ wo kò sọ̀rọ̀ ń di ẹ̀ rárá jẹ́ kó wọ́kọ̀ tiẹ̀ síwájú ni. ọ̀gbẹ́ni Fọláwíyọ ìwàkúwà ló jẹ́ kí ẹ rí ìlú rí ẹ jẹ́ kí mi sọ̀kọ̀ fún yín o ìyàwó yóò kì í ṣe oníranù rárá àti rárá ni lóòótọ́ ẹ ti ní ẹgbẹ́ níyàwó mọ́ àmọ́ èmi à ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ náà ìjọ tó fẹ́ lọ gbowó ìtẹ́ sọ pé ẹ gbà mú lọ́rùn ọwọ́ owó yìí wọ́n fẹ́ lọ gbà fún yín ni. alábùkún ni àpọ́nlé àti iyì tí mo dẹ̀ fún ẹ látàárọ̀ olófà tó tún láǹfààní àti sọ èmi èèyàn fẹ́ lọ gbowó lọ́wọ́ àlè olé mi ló fẹ́ kó fún ṣé wo tí mo para ẹ ló fẹ́ fi tọ́jú. ẹ̀yin ló fẹ́ kó fún un bọ́lọ̀ ṣe rí rèé. Arámidé owó tálákùnbí tún fi ránṣẹ́ sí mi nìyí ó mà ti ń sú mi báyìí. kí ló wá fẹ́ ṣe báyìí. àbí wàá dọ̀rọ̀ ẹ̀rù. kí ni mo fẹ́ dàrú lọ́rọ̀ ẹ̀
èmi ò ní nǹkan tí mo fẹ́ fi ṣe o kí ni wọ́n fi fífẹ́ ṣe èmi ò lè fẹ́ o kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe pàápàá. ṣé wàá lọ san oúnjẹ báyìí ni àbò fẹ́ dànù àbò máa dá padà. kí ni mo tiẹ̀ ń sọ èwo làbọ̀ràn dáwó padà kì í ṣàṣe pé bóyá mo kọwọ́ bọ̀ lákòókò tó fún mi lówó èmi ò lè dówó padà fún ìmí ni mi nígbà lọ́wọ́ ẹ̀ mọ́ àmọ́ èmi ò lè fẹ́ o. ìwà ṣe wà kúṣẹ́. ọṣọ rẹ mi. ṣáájẹ́ wọ gbá. adúpẹ́. ó mà ṣe o ṣé pé ìdáyọ̀ náà olówó kọ̀ọ̀kan fún ẹ báyìí. kò ní o. bó tiẹ̀ jẹ́ yíyá kó dá padà. ara mi dé ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé òun ò tayọ̀ tó bá ní lọ́wọ́ èmi náà mọ̀ kó máa fún mi kò ní mi. kí lèmi gan sọ lẹ́ni tó jẹ́ pé ó gbé ọkọ̀ tó rà ó dá padà síbi tó ti rà kán lè fún lówó torí wọ́n nílò owó. àwọn tí ò gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀ ló fa gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí o. ọ̀rọ̀ ló sọ èyí Táyọ̀ ò fi ọ̀rọ̀ mi ṣeré rárá. kí wàá ní ṣíṣe báyìí àbí wàá padà lọ gbowó tó ní Ọlákùnmí fẹ́ fún un. lọ gba kíni láéláé èmi ò lè lọ o lẹ́yìn tó ti jẹ́ kó yé mi pé òun máa bá mi lájọṣepọ̀ epo dẹ̀ ni mo rù kó níyanjú máa wà bá tèmi jẹ́ wọ́n kó di owó ẹ̀ mú Ọlọ́run á ṣe ìtòdà. ọ̀rẹ́ mi ó máa lè gbowó lọ́wọ́ Ọlákùnmí tí ò ní bẹ́ẹ̀ lájọṣepọ̀ kankan. bẹ́ẹ̀ ni ọ̀hún ọgbọ́n la fẹ́ dá sí i. oògùn la máa fún tó bá ti lò báyìí ló bá tán. ara mi dé.
tọmọdé ni kọ́sẹ̀ táwọn àgbà ní ká foríjì àmọ́ wá gbọ́ dẹ́ ń sọ̀rọ̀ lọ ti yé ṣe rí ní agbára ọlọ́run lágbára ọlọ́run ni mo sọ o àti jíjẹ àti mímu àti ń tá wọ̀ àti ń tá lò ẹ̀ dáadáa mi. gbogbo àwọn tá a bá wá pè náà pé kán wá yọ adújọ náà tó ò ní sọ pé ti yá jù báyìí. ọlọ́run á bá wa ṣe gbogbo ẹ̀ àṣìlò rẹ̀ kún ayọ̀ la fẹ́ ṣe nígbà tó ń ṣe kàn ọ̀bà mi jẹ́ ẹ tó bá máa bínú á bínú síbi ayọ̀ ni ìyẹn lẹ̀fọ́ lọ́wọ́ ọlọ́run á ṣe ẹ̀fọ́kànbalẹ̀. àyà mo ní kí n fọkànbalẹ̀ ayọ̀ kí n fọkànbalẹ̀. ẹ̀fọ́kàn yín balẹ̀ máa ń bí. ojú òní sáyé náà. àgbà ọ̀rọ̀. ọmọ adílé kejì ọmọ ọba gbá agbátẹ wọlé ọmọ asáworo gbàpò ọjọ́ náà lè yẹ ẹ ní yóò dà n tí ọgbọjọ náà yóò ní ṣẹlẹ̀ sí àwọn ẹlẹ́dà ni ó sì pèsè fún yín ní láàrú ní ìgbàjọ náà. àmì àṣẹ. ẹ wá sí kọ́mọ kúrò báyìí. wọ́n ti gbàṣẹ lọ́wọ́ mo ti yọ mí ṣe kí ló wà báyọ̀ fún mi ilé ìlú wa mo rò ó mi ò rí ọ mo lọ kọ́ mi sọ́sọ́ náà ní mo ṣe wáyé nígbà kí ló kọ́. Allahu akbar kabira. akérèdé ẹ̀yin ọlọ́run ló mú yọ mí ṣe. alhamdulilayi adéhùn tó lọ sí ló ti mú sẹ yìí bí mo ṣe sọ fún yín níjọ́ kìíní àná oníwà máa ń táwà kálí àlàlá ìfáwọ́ àsìkò bẹ́ẹ̀ni tó bá dúró ti ọlọ́run gan fúnra rẹ̀ yóò dúró ti toróhùn ló ṣe àdéhùn ó ní àdéhùn ní astajibu lakum ọlọ́run pa wá láṣẹ pé ká pe òun ó wá ṣe àdéhùn pé òun ó dá wa lóhùn ẹ ti máa ṣe ọlọ́run ṣe àdéhùn tó sì ṣe ní ìgbésí ayé yóò mú ṣẹ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ìlọ́po ní tó ti nù wọ́n yín lọ́wọ́ ní ọ̀sẹ̀ ní ọ̀jẹ̀ tí yín oore ó ti máa ṣubú lórí báyìí tí ìyàwó yín o àfàdúrásàkì ẹ di ìyàwó yín mú ṣinṣin tẹ́rí tó bá ti ń kásẹ̀ wọlé yín orí ọmọ ṣubú lóore ìdùnnú ọmọ ṣubú lòdùnnú ayọ̀ ọmọ ṣubú lu ayọ̀ gbogbo nǹkan tẹ́ lérò bó ti bọ́ ọmọ yín lọ́wọ́ ọlọ́run wá dá padà ní ìlọ́po. ẹjọ́ àfa ṣé kìí ṣe ìgbéyàwó tí mo sọ fún yín tẹ́ gbàdúrà fún mi torí ẹ̀ ìyẹn arábìnrin tí mo fẹ́ ṣe ìyàwó fún gangan lẹ sọ pé kí n di mo jíjì kó má bọ́ ọmọ mi lọ́wọ́ wípé tó bá ti ń wọlé mi eré ti wọlé mi tó bá rí bẹ́ẹ̀ àfa mo bọ̀ ẹ fún mi níṣẹ́jú tó pọ̀ mo bọ̀ ó wà ẹ fún mi níṣẹ́jú tó pọ̀. náà ni kìkìdá òkùnkùn ló kúnú ẹ ṣé tẹ́lá yẹ pé owó wà lọ́wọ́ mi tí mo fi ń kó gbogbo kinní ìjọ tí èsì pé ń gbé wá láwìn ni ẹ mọ̀ kó kùkù sínú àgbàdo ẹ mọ̀ pé ń gbé gbàdo fún mi. ẹ dákun ẹ mọ bínú. ọmọ jẹ́ ń jẹ gbèsè kí wọ́n jẹ gbèsè kún gbèsè ń bá pààrọ̀ ẹni gbọ́jà mi wá kẹ́ pé kinní kan ló ṣẹlẹ̀ òun ní bí mo ṣe ń wọ ẹ̀ bá ti ṣàìtọ́ yín tùbọ́ sórí eléyìí mọ̀ sá ẹ mú gbogbo kùkùdá ẹ kó sínú ọjà olúwẹ̀ ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n rà lọ́wọ́ olúwẹ̀ pé wọ́n mọ̀ olúwa rẹ̀ wọ́n mọ̀ ọ̀rọ̀ kó mọ̀. a ní ẹ má bínú. ẹ jẹ́ ní bínú. eléyìí náà wá bẹ́ẹ̀ ni ẹ tó ṣe tó dún nílé ní ó lè ṣe tó dùn mọ́ ni lọ́la ọ̀rọ̀ ọjà ti rí nu kó láti ra wa sí. ní kìkìdá àkùkù ni ṣé dáadáa ni o. ìyọ̀wọ̀ ẹ̀jọ̀ òwúrọ̀ ọlọ́ ẹ̀ má bínú sí mi mo ti wá ṣe wà lọ sílé mi ò rí ó ní mo ṣe ní kí n wá wò ní sọ̀bì ẹjọ́ gbogbo nǹkan tí bá ṣe fún ṣẹwà tó ń bí nínú mo fẹ́ kó dáríjì mi pàápàá jùlọ ẹ̀yin fún ara yín náà kẹ́yìn náà dáríjì mi èmi ni mo sọ wípé mi ò fẹ́ ṣẹwà mọ́ nítorí nǹkan tí mo rò wípé ó ṣẹlẹ̀ tí mo dẹ̀ ti rókòdò rẹ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ ẹjọ́ torí ọlọ́run mo fi ọlọ́run tó dá yín mo fi bẹ̀ yín ẹjọ́ ẹ bá mi fẹ́ ṣẹwà ẹjọ́ mo ti ṣetán àti fẹ́ ìyàwó mi báyìí èmi mú níyàwó
ń lọ lọ́n kọ́ mọ́ mi látòdì ọ̀run ẹ̀jọ̀ tó lọ́ ìbànújẹ́ ò ní dé bá yín ọ̀nà yín ò ní dà ẹ̀jọ̀ ẹ bá mi bẹ́ṣẹ̀ wá mo ń bẹ̀ yín nínú ẹ̀jọ̀. ibo ló wà tó ṣùgbọ́n di mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. tó bá di mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ọjọ́ yẹn lọ́jọ́ ìyàwó èmi àti iṣẹ́ wa. mo fẹ́ rán iṣẹ́ kan pé ó lè jẹ. rán mi iṣẹ́ lọ́jọ́ ìyàwó wa kò sí wàhálà tẹ bá rán mi iṣẹ́ lọ́jọ́ ìyàwó wa kò sí nǹkan kan bẹ̀ ibẹ̀ yìí náà ni ẹ̀yin nìyá ìyàwó mi ibi tẹ bá rán mi máa lọ. ọmọ mi fẹ́ ṣèyàwó. ọmọ yín fẹ́ ṣèyàwó ṣe fẹ́ ṣèyàwó ẹ̀gbọ́n àtàbúrò papọ̀ lọ́jọ́ kan ni. ìwàsẹ̀wà mi ló fẹ́ ṣèyàwó lọ́jọ́ náà. ṣe bẹ́ẹ̀ mi ló fẹ́ fẹ́ ṣé mi tí mo fẹ́ ṣe ìyàwó náà lẹ ti fẹ́ ránṣẹ́ lọ́jọ́ ìgbéyàwó. gbé gara rẹ kẹ́nu rẹ rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́ ìwọ ló fẹ́ fẹ́ lọ́mọdé tàgbàpọ̀ kí n mọ orí mi ó má rí burúkú mọ́ ìwọ ni ó fẹ́ bíi ti bó lẹ́ni tó jẹ́ pé lọ́wọ́ Elédùmarè ó ti dọ́dọ̀ mi ló ti ṣàdúrà fún mi ló ti bá ń fọmọ mi lọ́kọ ló fún ládé orí rẹ̀ ló fún lọ́kọ tí èdè rí títí dọjọ́ alẹ́ tó ti fún ní ìhà egungun ẹgbẹ́ rẹ̀ báyìí ní ọlọ́ọ̀bá fi dá lọ́lá ọlọ́run mọ́tò gbogbo sórí bọ́ bá dún sórí bí n bá kẹ́tọ̀ lóyìn tí mo bá dọ̀ bọ́ lójú báyìí lórí ìka yòókù tí ń wò bí pàpín yóò sì fọmọ́ lágbárí dànù ọlọ́run ìfẹ́ ṣépè lẹ́yìn o gbogbo tí ó mú mi ṣépè ló ti ṣẹlẹ̀ sí mi látàárọ̀ ó jẹ́ ìṣépè fún ọ. ẹ má ṣe kó ọdún ọ̀nà owó àwọn. ẹ̀yin dání àpòmẹ́lò lè ní ọ̀fẹ́ tó wá báyìí ní ìsìn. mẹ́jọ lọ. mẹ́jọ bọ́ọ̀lù ẹ̀ ṣe gbé débi. bọ́ọ̀lù ẹ̀ lọ́pẹ̀lẹ̀ lẹ́ni ni ẹ̀jẹ̀ bá wà lọ́pẹ̀ gbàdọ̀ fún mi. sọ́rí ní òkúrú tó pẹ̀lẹ̀ lẹ́ni dànù ni ẹ̀jẹ̀ tó ara rẹ̀ gbà ó. fílẹ̀ kòrínà. gẹ́gẹ́ bí àlá tí ẹ rọ̀ fún mi lánàá mo ti gbìyànjú mo ti ṣe istihara lórí rẹ̀ níwọ̀nba ìmọ̀ tí Ọlọ́run fi mọ̀ mí àlá yìí ń túmọ̀ sí wípé nítorí ọgbọ́n àgbọ́njọ́ ẹ̀yìn kò lè àgọ́ ní padà já sí irú wọn la máa ń sọ wípé ọgbọ́n pa ọlọ́gbọ́n lára bí abẹ ẹ rí ìsọkùnrin ní ìsọbìnrin ní ẹnikẹ́ni tí ìbá àjẹtẹ̀ bá ń bá lò ẹ fi inú tàn ẹ fòtítọ́ inú bá lò ẹ má lo ọgbọ́n àrékérekè kankan pẹ̀lú ẹ rárá ẹ sì má wá ìwàkuwà kẹ má bàa rí ìrìkúrì nídìí ìwàkuwà yẹn kì í ṣe nítorí nǹkan méjì o kẹ má bàa ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ ni o. ayé mi o mo ti fi ọgbọ́n agbójú mo ti fi báyé ara mi jẹ́ iṣẹ́ bọ́ mọ́ mi lọ́wọ́ ìyàwó náà tún bọ̀ àfìgbà táyé mi wá bàjẹ́ pátápátá gbogbo wàhálà mi já sásán mo ṣiṣẹ́ fẹ́ lómi igi wọ́n dẹ̀ ló lọ́lọ́ ní ọmọ mi látòdì ọ̀run pé tí n bá fẹ́ mi lè lówó ìgbà tí ò wá sí nǹkan kan mo bá ọ̀nà wo ni mo fẹ́ bá là ayé mi o. Fọláwíyọ̀ ọ̀gá mi ọ̀gá mi ọ̀gá wọ́n ní wọ́n ti fún yín ìwé ìgbélé ẹ̀ wọ́n á padà fún yín ìwé ìgbélé ẹ̀ tẹ́lẹ̀ èmi mọ̀ pé ayé yín máa padà bàjẹ́ ṣùgbọ́n mi ò mọ̀ pé kíákíá báyìí lọ́wọ́ ẹ lè sọ̀rọ̀ ọ̀gá alágbára yìí ti padà dọ̀lẹ́ omi ti tọ́lá yẹn jà yíyá. alẹ́ ọmọ nà mí báyà yìí tèmi kó padà bàjẹ́. ọ̀pọ̀ lójú kan. ọ̀pọ̀.